mo fẹ́ make sure pé ó ń record kí n tó. So alhamdulillah, we are all set. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله واحد الأحد فرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما أما بعد. adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí gbogbo ẹ̀yìn àti ọpẹ́ tọ́ sí.
Assalamu alaikum. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mi ò mọ̀ ọkọ tó ṣẹlẹ̀, kí ni ẹ freeze ni o? Yes, definitely. Gbogbo wa ṣì wà online. Alhamdulillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما. Dúpẹ́ fún Ọlọ́run Ọba. All praise and thanks are due to Allah. We thank Him, we exalt Him. We ask for His continuous protection, safety on us and our household and our community at large. We'll be seeking to continuously give us increase in all that is beneficial, both living and non-living, inshallah. So inshallah, like we promised last week, announcement, just a quick reminder. I believe my family is the one taking care of the masjid this week. And a couple of other announcements, inshallah, we'll get back to that. So inshallah, today what we want to go over, in addition to a small lecture that we'll just sensitize ourselves about, is to look at our daily recitations and how we can improve on them, as well as know the meaning of what we recite in our salawat, in our Adhkar, in our Sunday programs on a daily basis. So inshallah, what we want to take a look at today is Surah Al-Ikhlas. Surah Al-Ikhlas. Pẹ̀lú ògo Ọlọ́run, ìgbìyànjú tí a fẹ́ ṣe lénìí, òun náà ni pé a fẹ́ ṣe àgbéyẹ̀wò báwo la ṣe ń kà á tó dánmọ́rán sí àti ìtumọ̀ Suratul Ikhlas. Àǹfààní tó wà fún Suratul Ikhlas ó pọ̀ jaburata tó yẹ kí gbogbo wa náà ti mọ̀ ní. Lára ẹ̀ náà ni pé tí a bá ka mẹ́ta ẹ̀ta ká dáadáa, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ó ṣe dédé ìmáka odindi al-Qur'ani ni. Tó bá rí bẹ́ẹ̀, eléyìí túmọ̀ sí pé ó yẹ kí Mùsùlùmí kó ní àkíyèsí nípa báwo ni òun ṣe ń ka súrà yìí, ǹjẹ́ òun tí ẹ mọ ìtumọ̀ ẹ̀ bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń gbọ́ tí a bá ń kà á, àtọmọdé wa àtàgbà wa, yàtọ̀ sí àwọn ọmọ tó ti ń wálé kéwú, àwọn tí ò tí ì wálé kéwú, bá ṣe máa ń kà á ní kúlífù Allahu, kúlífù la máa ń pè. Allahu samadu, lam yalidi wa lam yuladi, ìyẹn bá mu tó bá yẹ bá ṣe pè nìyẹn. Wa lam yakun lahu kufuwan ahadu, ìyẹn náà bá mu tó yẹ bá ṣe pè nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbà a rí pé bá a ṣe ń pè kọ́ nìyẹn, pàápàá jùlọ ní ọwọ́ ìbẹ̀rẹ̀ yẹn, kúlífù Allahu ló gbajúmọ̀ láàrin àwa Yorùbá. Àǹká lọ kíyèsí náà ni pé the challenge of pronouncing this surah well is not among Yorubas alone. Even the Arabs, you will be surprised that Arabic is their language. They still have to learn the proper way of pronouncing this thing. So it's not something that is out of place for us of saying, at my age, I'm just learning Surah Al-Ikhlas. No, it is perfectly okay. It is not just okay for us not to care to want to learn about it. A ní láti fẹ́ ṣègbìyànjú yẹn, àtọmọdé wa, àtàgbà wa, àti lèmọ́mọ́ àti àfà, wípé kí ni àníṣe afẹ́ pé ní tí ó máa jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. So kí àwa máa sọ tẹ̀lé mi, ká kọ́kọ́ ṣe àgbéyẹ̀wò Suratul Fatiha tí a ṣe ní ọ̀sẹ̀ bíi mẹ́rin sẹ́yìn. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ẹ ṣàkíyèsí
tí àkọ́kọ́ yẹn kanasta'in bí táyé bí gbàríyàn pé táyé kanasta'in iyyaka na'budu wa iyyaka nasta'in àbí téèyàn sọ pé tablet àwọn nǹkan tó jọra wọn nìyẹn àbí táyọ̀ ẹ wá gbọ́ ètò tẹ̀lé iyyaka na'budu wa iyyaka nasta'in ìdínà sírọ́ọ̀tọ̀ bí ìgbà tí a pè ọmọ tó ń jẹ́ Toyib àbí ta ní toy ìdínà sírọ́ọ̀tọ̀ kìí ṣe léò kìí ṣe ta ìyàtọ̀ wà ń bẹ̀ sírọ́ọ̀tọ̀ lẹ́dínà èyí tó tẹ̀lé ìyẹn ló tún di jẹ́ ta sírọ́ọ̀tọ̀ lẹ́dínà an'amta àwọn àkíyèsí ta fẹ́ kí a ṣe gbogbo tí ó bá ní challenges nípa ẹ̀ lè pe any of their fast to help us in this. So lẹ́ni what we are focusing on is Surah Al-Ikhlas. Surah Al-Ikhlas is one of the shortest surahs of the Quran and is pronounced like this. Kul huwa kì í ṣe kulifu kul huwa Allahu ahad kul huwa Allahu ahad Allahu samad ìgbà ní àwọn èèyàn máa pé Allahu samad Allahu ló bá mú ṣùgbọ́n Allahu náà kò tí yẹ gẹ̀rẹ̀ tán Allahu samad ẹ ṣàkíyèsí samad bí ìgbà tí èèyàn sọ pé son my son or the sun in the sky kì í ṣe sáà yàtọ̀ sí bí Saturday is Allahu samad ẹ̀rí ó dàbí pé ẹwọ bí gbogbo ẹ̀ ṣe jáde Allahu samad bí ìgbà tí èèyàn fẹ́ súfèé Allahu samad kì í ṣe Allahu samad kì í ṣe bẹ́ẹ̀ Allahu samad sọ́ọ̀dù ní lẹ́tà tó wà ń bẹ̀ yẹn lam yalidi lam yalid walam yulad lam yalid walam yulad lam yalid walam yulad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad walam yakun lahu kufuwan ahad màá tún wá kà á lólógèrè ń sìn pẹ̀lú ọgọ́lọ́m bismillahir rahmanir rahim kul huwa Allahu ahad Allahu samad lam yaldi walam yulad walam yakun lahu kufuwan ahad. Inshallah ẹ pé tẹ̀lé mi bismillahir rahmanir rahim kul huwa Allahu ahad kul huwa Allahu ahad Allahu samad lam yalid walam yulad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Tàbá fẹ́ kà bí àwọn bàbá tàbá fẹ́ fi ahọ́n Yorùbá kà a lè kà báyìí pé bismillahir rahmanir rahim kul huwa Allahu ahad Allahu samad
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله صمد الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Ìtumọ̀ kul ní èdè Lárúbáwá sọ pé ìtumọ̀ ẹ̀ ni pé sọ pé kul àbí kọ́là ó sọ pé kul. Ọlọ́run ọba àlékè ọlá ló ń pàṣẹ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ń pa bí àṣẹ yẹn bó ṣe tàn ká ọ̀dọ̀ gbogbo ẹni tó ń jẹ́ mùsùlùmí òdodo pé kul sọ báyìí pé uwọ Allahu wípé ọlọ́run ọba àṣọ Allahu òun ni Allahu ahad ọba àṣọ ni. Kul huwa Allahu sọ wípé ọlọ́run ọba tèmi ọba tẹ̀yin ọba gbogbo ẹ̀dá huwa Allahu ahad ẹyọ kan ṣoṣo ni tí ò pé méjì tí ò pé mẹ́ta tí ò jẹ́ mẹ́ta lọ́kan ẹyọ kankan tí ò lápèjúwe mi yàtọ̀ sí àṣọ ẹyọ kan náà ni. Allahu Samad ọlọ́run ọba yìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Allahu tẹ́nìkan ò ní bá jẹ èèyàn kò bá jẹ lánàá kò bá jẹ lénìí kò sì ní bá jẹ lọ́la. Ọba kíni ọba ayérayé ni Allahu Samad ọba tó tó tán ọba tó pé ọba tí ò lábàwọ́n. Lem yelid ọba yìí ó kò bímọ walem yulad bẹ́ẹ̀ sì ni àbí òun náà. Ìbí kìí ṣe ara àpèjúwe ọlọ́run ọba, dídá kìí ṣe àpèjúwe ọlọ́run ọba. Òun ò bí wọn ò sì bí wọn ò dá òun ṣùgbọ́n òun dá nǹkan. Lam yalid wa lam yulad kìí ṣakọ kìí ṣabo kò lápèjúwe irú bẹ́ẹ̀ bí tọmọ èèyàn bẹ́ẹ̀ dára mí. Wa lam yakun lahu kufuwan ahad ọba tí a ń ròyìn yìí sẹ́ àní kò lápèjúwe kò láfàfiwé kò lálàfijọ ó kọjá gbogbo nǹkan tẹ̀dá lè fi ròyìn ẹ̀. Kò láfiwé nínú ẹ̀dá tó dá kò láfiwé nínú ẹ̀dá tó dá tí ń ṣẹ̀mí kò láfiwé nínú ẹ̀dá tó dá tí ò ṣẹ̀mí. Ẹ rí pé oríkì ọlọ́run ló kójọ ìmọ̀ nípa ọlọ́run ló kójọ. Àwọn àfáà onímọ̀ wọ́n ṣe volumes of books lórí tafsir Suratul Ikhlas nìkan. Tó gbé ta bá ní ká máa tu wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ gbogbo àwọn òwe náà a lè lásìkò láti explore wọn tán a kàn gbìyànjú náà ni. Ara àwọn oríkì ọlọ́run téèyàn fi ń ṣílẹ̀kùn dọ́dọ̀ ọlọ́run tó fi ń tọrọ nǹkan lọ́dọ̀ ọlọ́run ni. Òun náà ló máa wá gbé wa wọnú wáàsí tá máa fi ṣe àkótán tèní nípa ti ìtanijí wa. Òun náà ni pé a ṣàkíyèsí ní gbogbo àwọn ọdún Gregorian calendar tá ti máa ń ṣe
ariwo máa ń pọ̀, ìhàlẹ̀ máa ń pọ̀, kirikiri kìtàkìtà ó máa ń pọ̀, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn kejì àwọn kìrìsìtẹ́nì. Wọ́n máa ń pe kinní kan ní crossover service, àbí àwọn tí ò pé tí wọ́n crossover service wọ́n á ti máa ṣe àwọn crusade oríṣiríṣi tí ó máa fi wọ Christmas tó máa fi wọ New Year. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ fàyọ ń bẹ̀ náà ni pé nínú àwọn ìsọjí àwọn ìṣòro gbogbo ìtọ́nṣe yẹn wọ́n máa wá sọ pé àwọn ní prophecy, àwọn ní predictions for the coming year. Tí gbogbo wa bá wẹ̀yìn wò, ìgbà tá a fẹ́ kúrò ní 2019 bọ́ sínú 2020, àyínwá àti ìrí nínú àwọn yálà mùsùlùmí tó lóun wòran ni òun tẹ̀yẹ pẹ̀ ní àbí nǹkan kan lòun gbà tóun fi mọ̀lá ni tó lóun àmì ní mọ̀lá ni, àbáwọn kìrìsìtẹ́nì ni àbáwọn ẹlẹ́sìn míì, nǹkan tó bá wùn kó pera ẹ̀, tó sọ fún wa wípé ní 2020 o àjàkálẹ̀ àrùn kan máa dálẹ̀ o, tó yẹ pé kí ni ó máa gbaṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ó máa gbàjẹ́ mú lọ́wọ́ àwọn èèyàn, ó máa gba dúkìá àwọn èèyàn, ó máa sọ àwọn kan dọlọ́lá, ó máa sọ àwọn kan dòtòṣì, ó máa sọ àwọn kan dòkú. Allahu Akbar. Abẹ́ Ọlọ́run gbogbo àwọn tó ti padà sọ́lọ́ Ọlọ́run látara ìtọ́jẹ́ mùsùlùmí, Ọlọ́run kó bá ṣe kú nísìmí fún wọn, Ọlọ́run kó bá ṣe mọ́kífìrà wọn, Ọlọ́run kó fi ìṣọ́ ẹ̀ṣọ́ àwa náà ta ìṣẹ́kù sílẹ̀, Ọlọ́run kó má ti pa wá báyìí, ọlá tóbi ọlá alájọṣọ́ Ọlọ́run, ọlá wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Not even a single one ló ní prediction pé anything like COVID máa ṣẹlẹ̀ in 2020. Gbogbo wọn, your year of breakthrough náà ń pè, your year of richness, your year of greater heights náà ń pè. Ok, yẹ ká grant wọn pé bóyá wọn wo dáadáa náà ṣe rí, pé wọn rí pé àrùn kan máa ṣẹlẹ̀ COVID. At least tó máa lè ti ẹ̀rí díẹ̀ gbókè èèyàn máa kú gan tó máa pọ̀ around the world. Kò máa sẹ́ni tó sọ yẹn fún wa. Wọn bá rẹ̀ tó sọ pé planes ò ní fly for the most part of the year. Wọ́n rí yẹn nínú crystal ball wọn o. Wọ́n gbọ́gbọ́ kí kájí aka ṣe pé kọ́ sẹ́ pé àwọn rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́spítù pé àwọn ti ẹ̀rí nínú ríran àwọn ààrẹ tó sọ bẹ́ẹ̀ o. Ní tó túmọ̀ sí pé ẹ̀tàn jẹ lára ayé gbé dání. COVID yìí ó fi yé wa wípé ẹ̀tàn jẹ lára ayé kí gbogbo wa ká padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀gbọ́n kan tánà bí wa sọ ni sallallahu alayhi wa sallam. Nígbà tí àwọn sàábé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí tí wọ́n lọ bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé ṣáájú ká tó di mùsùlùmí a lọ máa bá àwọn yẹ̀mí wò, àwọn awòràwọ̀, àwọn awoṣẹ́, lára nǹkan tí wọ́n máa sọ fún wa lára abẹ́ á sì máa ṣẹ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ẹjẹ́ kọ́kọ́ kì í lọ nígbà tẹ́ ti di mùsùlùmí ẹ má lọ ọ̀dọ̀ wọn, torí pé gbogbo ẹni tó bá lọ yẹṣẹ́ wò nírú ọ̀dọ̀ wọn àbí wọ́n ti ẹ̀ wá bá ẹ pé àwọn ríran sí ẹ, sọ fún wọn ipe wọ mùsùlùmí ní ẹ ò kí ń gbọ́rú ẹ̀ kọ́ má bà ẹnu jẹ́. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, tó bá yẹ pé lódodo ọ̀rọ̀ ni wọ́n ríran, kí ló ṣe tán rí solution sí COVID? Kájẹ̀ wá sọ pé wọ́n rí láti jọ yìí ipò máa ṣẹlẹ̀. Ìgbà tó wá ṣẹlẹ̀ wọ́n ṣe wá lọ bá wa wo crystal ball wọn kó sọ fún wa pé nǹkan báyìí ni solution ẹ o. Solution tí gbogbo wa gbójúlé àtàwọn náà òun náà ni vaccine tí sáyẹ̀nsì gbé kalẹ̀ tí Islam fọwọ́ sí pé tí èèyàn bá ní àlàáfíà ara ẹ ṣe gbìyànjú ẹ wá ìmọ̀ pa kí ló fà á,
ẹ jẹ́ ewé ẹ jẹ́ gbò ẹ fi ṣe gbòógì kẹ wá gbé àlámọ̀rí sọ́dọ̀ Ọlọ́run ní gbogbo bẹ ṣe ń wá náà bẹ ṣe ń tọ́ yẹn náà àlámọ̀rí yín pé Ọlọ́run ò fi wá ṣe kòǹgẹ́ wa ma tawfiqi illa billah tàbá tún wá rí tán Ọlọ́run ṣe wá láǹfààní má kàn ṣe láṣẹ dànù ìgbésí ayé mùsùlùmí nìyẹn khalas kò jù bẹ́ẹ̀ lọ ká má jẹ́ pé nìkan pòkọ ìbànújẹ́ fún wa orí ìrítara ẹ̀ babaláwo tó ń dífá jìbìtì ni wọ́n ń lò káàkiri ayé gbogbo tó bá ti lóhùn mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́la ẹ sọ fún pé ànábì tí wọ́n sallallahu alaihi wasallam ó ní òpùrọ́ ni lahnatullahi ala al-kadhibin ègbé Ọlọ́run kó sì máa bẹ lórí òpùrọ́. ọ̀nà àbáyọ mùsùlùmí ni pé àdìmọ́kàn wa ní pé a ní láti mọ̀ pé yóò máa dùn gbà kan kò ní dùn gbà kan yóò pọ̀ gbà kan kò ní pọ̀ gbà kan tó bá ń dùn ká máa bẹ lẹ́rú tó ń dúpẹ́ tó bá tún kù díẹ̀ káàtó ká máa bẹ lẹ́rú tó ń dúpẹ́ tó sì ń ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run ká má jẹ́ kí àbẹ̀wò àbí àdánwò alẹ́ ayé kó gbé wa kúrò nínú ẹ̀sìn Ọlọ́run nínú ilẹ̀ tẹ̀lẹ́tọ̀ Ọlọ́run nínú ìwà àránṣẹ́ sọ́dọ̀ Ọlọ́run ká má wá àránṣẹ́ lọ sí ọ̀dọ̀ nǹkan míì lọ sọ́dọ̀ Ọlọ́run. wọn lè sọ fún ẹgbẹ́ òkè nínú crystal ball àwọn rí crystal ball tá bá mú nǹkan báyìí òun ni solution to this pandemic wọn lè sọ fún wa bí wọn ṣe lè sọ fún wa ipò ń bọ̀ lọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ so kí ló wá ń sọ fún mi pé kíní kan máa ṣẹlẹ̀ sí mi lọ́la nǹkan tó bá lè stop tó ní kápá kí ló wà ń bá mi nú jẹ́ fún pa ẹ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ ó padà ṣẹlẹ̀ bí ìdínlá pẹ̀lú àṣẹ Ọlọ́run ni nǹkan tí ó sì ní ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ni mùsùlùmí láti mọ eléyìí dájúdájú kó wá máa bẹ lẹ́ni tó ń bẹ lọ́hùn lẹ́ni tó ń rá bẹ̀bẹ̀ sọ́lọ́run pé kọ́lọ́run kó ṣàánú wa kó dáàbò bò wá kó fi ṣọ́ ẹ̀ṣọ́ wa kó má fi ìdààmú kó má fi ṣe omi ọbẹ̀ fún wa òun náà ní ìgbésí ayé mùsùlùmí lára ẹ̀ náà ni tá a sì ń bẹ̀ gbà fi bẹ̀ lọ́run ní gbólóhùn qul huwallah bó jẹ́ 100 ló rọ̀ ẹ́ lọ́rùn ni tí bùkátà bá dé mú tẹ̀sùbá ẹ̀ ṣàlùwàlá ẹ̀ lára nǹkan tí sì ń dínà àdúrà òun náà lẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà káwa náà máa gbìyànjú ká máa sá fún ẹ̀ṣẹ̀ tàbá ti ń sá fún ẹ̀ṣẹ̀ Ọlọ́run á máa jẹ́ kí iṣẹ́ wa kó lálàáfíà ju bá a ṣe lérò ń gbà lọ tàbá ti ṣàlùwàlá àṣẹ ọ̀pọ̀lọpọ̀ istighfar àṣẹ la ilaha illallah àṣẹ sàṣàlátù fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam àṣẹ àfàmọ́ Ọlọ́run subhanallah walhamdulillah wa la ilaha illallah tí ṣe gbólóhùn ọpẹ́ káwá fa qul huwallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad káfà ní gbogbo òǹkà tó bá rọ̀ wá lọ́rùn 11 ni 23 ni 70 ni 100 ni bó bá ṣe rọ̀ wá lọ́rùn àti bí bùkátà náà bá ṣe bó ṣe mú wá lára sí òun náà làwọn náà máa fi takú sọ́lọ́run lọ́rùn ní tó dá mi lórí pé Ọlọ́run fi ṣínà fáwọn tàná ó ń ṣí fáwọn kan lọ́wọ́ létè ní táwọn náà bá ṣe bọ́lọ́run ṣe fẹ́ ká ṣe pẹ̀lú àníyàn dáadáa pẹ̀lú gbẹ́kẹ̀lé gbogbo aburú tí ń bẹ lọ́rọ̀ Ọlọ́run á di fún wa oore tó ń bọ̀ Ọlọ́run á mú súnmọ́ tòsí á fi lé wa lọ́wọ́ á jẹ́ kó pẹ́ lọ́wọ́ subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayk wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Ìbéèrè. Questions? Just a quick summary. I'm sure we are all able to catch up as to
how to recite Surah Al-Ikhlas is what we focused on today. And we divide a little bit into the so-called people who are looking into crystal balls when the new year is approaching, telling us prophecies, predictions for the world. We discovered none of them was able to see in their crystal ball that COVID-19 was coming. Let us even grant them that, okay, maybe they did not see that, but at least they should be able to have an idea and give us an idea that there will be a lot of loss of job, loss of lives, loss of so many things that came out of this. None of them is even able to tell us that schools will be closed for extended time or planes will not fly across the world. At least give us something that is tangible. That, okay, maybe they did not see the whole picture. They see nothing of those. All they have been doing in the past is what we call in mathematics permutation and combination. The possibility that people will die in a year is there. Notable figures naturally will die. Some leaders will die. Some members of the country will die. There will be famine. There's likely a famine in the world. Those are the things they predict in the world. They had no clue about this large scale of pandemic. And that is just to tell us that the Prophet ﷺ said, we as Muslims, we don't believe in fortune tellers, soothsayers. When a Muslim goes to consult them, or when they give him such news and he believes in it, the Prophet ﷺ said, your salat for 40 days will not be accepted. Even if you pray, and you must pray. That tells us how grievous, and imagine one should die within that period of 40 days. May Allah save us from that. The one might end up dying in kufr. So the only way, the only panacea for calamities in the Muslim life is to continue to be righteous, continues to make dua for himself, for his loved ones, because nobody can prevent any calamity other than Allah. All the predictions they tell us, they even suggest they have solution to their predictions. They don't. And the Prophet ﷺ told us it is Shaitan that gives them that information. And any association with Shaitan, we all know that it leads to doom. It's never to success. When you associate anything, and that's why as Muslims, we say, A'udhu billahi minash shaitanir rajim. We always seek refuge with Allah from Shaitan in all our dealings. We are not a party of the Shaitan. We are Hizbullah. We are not Hizbul Shaitan. We are the party of Allah. We are not the party of Shaitan. So anything that will bring us in association with Shaitan, we must avoid. A Muslim should not worry himself about what is going to, because it creates anxiety in your life. When you worry too much about the unknown, about tomorrow, that you have do you even have control over today? What is happening to you right now? Do you have control over it? So why are you worrying about what happens to you tomorrow? The diligence of the expectation of a Muslim is make effort to know what Allah asks you to do at every point in your life. Strive to do it, continue to do it, be diligent in doing it, and make dua. Inshallah ta'ala. And we said Surah Al-Ikhlas we can put it to good use in dua when we are in difficulty, even when we are in ease. There are so many forms of ways of using Surah Al-Ikhlas in making dua. You can use it in your tahajjud. You can use several of it. You can use it in sitting down, in making dhikr, in various forms. Because the Prophet ﷺ told us that the recitation of 3 Surah Al-Ikhlas is equivalent to reading the whole entire Quran. You see how important this surah is? And of course, we went through the meaning of Surah Al-Ikhlas. Qul huwallahu ahad. Say, He, Allah is one. Allahu samad. He is the eternal, He is the absolute. Lam yaldi wa lam yulad. He begets, none was He begotten.
وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ, and there's none comparable unto him. So inshallah ta'ala, we ask Allah Azza wa Jalla to accept this effort from us to make it better understood than the way it has been delivered. وَقُلِ قَالِ هَذَا وَاسْتَغْفِرْ لِي وَلَكُمْ سُبْحَانَكَ اللَّهُمَّ وَبِحَمْدِكَ وَنَشْهَدُ أَن لَّا إِلَهَ إِلَّا أَنْتَ وَنَسْتَغْفِرُكَ وَنَتُوبُ إِلَيْكَ وَسُبْحَانَ رَبِّكَ رَبِّ الْعِزَّةِ عَمَّا يَصِفُونَ وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ. Questions? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Yeah. I mean, this is question to come up over the weekend. Even though I know, I just want to confirm in key other people can say go. A friend of mine, I once saw COVID-19. You know what? I mean, low mask, you didn't be timely long. Concoluba ni alaja, kwelube shake bag, boto, niboni money. What are you talking about? Money. The money won't be too long. Nipe kotai kamele, kotusheche wa kwe. I'm sorry, you know. So when you well, choice then, yeah, but if I believe, only believe, won't call me at the same time, my protector. So what it is, it inputs in your أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Ara nǹkan tí ó ṣokùnfà ọ̀rọ̀ predictions and prophecies náà nìyẹn. Gẹ́gẹ́ bí Mùsùlùmí a ní láti mọ ààlà, ibo ni ìgbàgbọ́ wà, ibo la ní láti ṣiṣẹ́, ibo la ní láti sá, ibo la ní láti tẹra mọ́. There's a boundary to everything that Allah has given to us. And that's why Allah did not say you can do anything. Allah said you can do this, you cannot do that. Gbogbo wa tá bá fẹ́ ṣe nǹkan, àkọ́kọ́ ni ká mọ̀ ìmọ̀ nípa nǹkan tá fẹ́ ṣe, ká lè ṣe àṣeyọrí iṣẹ́ náà. It's the same way as Muslims, we want to be successful Muslims, we need to know what will be our undertaking as Muslims to be successful. It will be bandwagon effect. Kára pé ìgbàgbọ́ mi ni, mo ní gbàgbọ́ sí wọn o. Ó níbi tí Ọlọ́run ní kẹ́ gbé gbàgbọ́ sí, ó dẹ̀ níbi tí Ọlọ́run ní kẹ́ ṣiṣẹ́ sí. Ìgbàgbọ́ mi ni pé Ọlọ́run á bọ́ mi, ó jókòó sínú ilé ẹ̀. O wáṣẹ́, o kọ́ṣẹ́, o kàwé, o dẹ̀ nígbàgbọ́ ẹ̀ ní pé Ọlọ́run á bọ́ ẹ̀. Ibo l'Ọlọ́run fẹ́ gbàgbọ́ ẹ̀. Èèyàn máa ń fi nǹkan sílẹ̀, Ọlọ́run á fi àlùbáríkà sí, Ọlọ́run á sọ di púpọ̀. Ìgbìyànjú man jada, gbogbo ẹni tó bá ṣe ìgbìyànjú a máa kún l'Al-Qur'ani wí man jada wajada. Gbogbo ẹni tó bá ṣe ìgbìyànjú la máa kún lórí ìgbìyànjú ẹ̀. Èèyàn ò ní sọ pé òun ọmọ òun fọlọ́run ṣọ́ kó ní kó lọ máa ṣeré lẹ́gbẹ̀ẹ́ títì àbí kóun náà má bójútó ń o. Ìyẹn ò kì í ṣe ìgbàgbọ́ Mùsùlùmí. Mùsùlùmí á máa lo ikmọ̀ làákàyè láti ṣe ẹ̀sìn ẹ̀. Ojú ríran Mùsùlùmí ó wúlò nípa ẹ̀sìn ẹ̀. Etí ìgbọ́rọ̀ Mùsùlùmí ó wúlò nípa ẹ̀sìn ẹ̀. Sallallahu alayhi wa sallam. Ìmú tá bá ń kírun lọ́wọ́, wọn ò ní ká dijú. Tá bá rí ṣùtà tó fẹ́ wọnú mọ́ṣáláṣí wá ṣe wá, káwọn kan máa kírun lọ, káwọn kan lọ attend sí aburú yẹn kó má bàa pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àbí èèyàn kan ṣubú láàrin wa, àwọn ẹgbẹ́ kírun a nílò attend sí. Gbogbo wa kọ́ la máa kúrò, tó bá ti náwọn kan tó kúrò tó lọ attend sí. Àwọn sọ pé ìmọ̀nì là ń gbé, lọ pé 911. Ọlọ́run á ṣàánú ẹ̀, ìpolówó máa gbà ṣàánú ẹ̀. Ìmọ̀ sáyẹ̀nsì tọ́lọ̀ fún wa, ìmọ̀ agriculture tọ́lọ̀ fún wa láti produce oúnjẹ lọ́pọ̀ yanturu láti meet the level of population. Nǹkan tó ń pè lẹ́sìn nìyẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àgbẹ̀sìn, àgbẹ̀kọ́ ẹ̀sìn, olóṣè rọrùn fáwọn oníjìbìtì láti máa lò wá ní jìbìtì. Tó bá ti gbé gbèkúgbélé wa lọ́wọ́ àti ẹ̀ní yẹrí ẹ̀wò. Náà lọ máa sá lọ pé wúrẹ́ àníbẹ̀ lọ́wọ́ pé níbo nínú tírà lọ ti sọ pé mo ní láti bí lóru irú ẹ̀dìyẹ kan mo ní láti ṣe irú ẹ sọ fún mi. Bí Mùsùlùmí ṣe ní láti máa
máa ṣe ẹ̀sìn ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni gbogbo ìgbàgbọ́ tó bá gbélé wa lọ́wọ́, wọ́n bá ní kó lọ fi kíní kan ṣàdúrà, béèrè sọ́ọ̀sì ẹ̀. Tó bá ní bákan lòun ṣe ń ṣe àjì tiẹ̀, kí lè rí ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ lè sọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Lárúbáwá ọkọ̀ kan ó wá bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ti rí ìpàṣẹ arìnrìn àjò lára ẹ̀. Kọ́rọ̀ yẹn kó lè yé àwọn mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ àtàwọn tàná àtàwọn tèní. Ànábì wa ń béèrè lọ́wọ́ pé káàbọ̀ ẹkùnrin o, ṣé ò rẹra púpọ̀ o, ràkúnmí tó gbé yín kúrò mi báyìí báwo lẹ ṣe sí? Ọlọ́run ti fi síṣẹ́ Ọlọ́run àwọn o. Ànábì wa ní wàá so ràkúnmí ẹ níbi táburú ò ti ní ṣe, níbi tó lè ò ti ní jí lọ. Wàá wá gbọ́kàn lọ́lọ́run. Gẹ́gẹ́ bí pé ara èèyàn ò yá ó lọ sí hospital, wọ́n fún lóògùn, ó ní láti lo oògùn tán fún yẹn based on the diagnosis tán fún. A wá gbọ́kàn lọ́lọ́run pé Ọlọ́run á jẹ́ kí oògùn yẹn kó bá òun lára mu. Kò ní sẹ́ pé òun nígbàgbọ́ ọ̀nù Ọlọ́run máa ní òun gbé òun ò nílò oògùn. Bẹ́ẹ̀ bá àwọn kan ṣe máa ṣe pé no, you don't use medication in their place of worship. Gbogbo àwọn tó dẹ̀ ní wọn lọ tí táwọn bá ní sickness, big specialist hospital náà wá lọ. Wọ́n fún àwọn èèyàn ní anointing oil pé kó máa protect wọn. Bẹ́ẹ̀ ni kí àwọn lo bulletproof car. Ṣé ẹ rí pé kò jọra wọn? It's contradictory. So the belief of a Muslim is not that of a foolish belief. It's based on the use of intelligence and following the laid down guidelines in the divine books. Allah Ta'ala alam. And next up is what I call an avocado, which is a very rich crop. Diced onions, crushed tomatoes, chicken stock. This is going to give it a really nice, rich chicken flavor. All right, you guys, 35 minutes left on the clock. Any other question? Yeah. Any other question? Tó tí ó bá sì béèrè mọ́ ká mú program náà wá sí òpin. No, yeah. Salam alaikum. Wa alaikum salam. There's one other question. Yes, sir. Zuhr àti Asri. Tó bá yẹ pé èèyàn bí ra pé onígbàgbé láwọn ẹ̀dá èèyàn. Ṣé pé that Zuhr and Asri, we normally have to recite the surah and the Fatiha and the surah silently, right? Yes, sir. Tó bá happen pé èèyàn kan dé bẹ̀rẹ̀ sí ó recite àwọn yẹn louder. And then during that time, I recollect that no, it's supposed to be pé recite it lower, pé kéèyàn bá lè kó lè gbọ́ra ẹ̀ṣá, so ṣé èèyàn máa ṣe kọ̀bílé àti bàdí fún yẹn ni àbí kí ni èèyàn máa ṣe fún yẹn? Ẹni kéèyàn lè gbọ́ra ẹ̀. Bẹ́ẹ̀ni, ṣé pé téèyàn bá recite tó bá jẹ́ pé òun ṣe slower, you can hear yourself. Tó yẹ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ò lè gbọ́ ẹ. As long as you so but she louder, louder. Then okay, you bring yourself back. Okay, this is the normal way to do it. So at the end of that prayer, you or you just have to terminate the prayer. No, it's not number one, it's not advisable that you terminate prayers. You do sujood sawi to make corrections. It's not advisable that you terminate prayers, except if you have missed like Surah Al-Fatiha. That means you have not even started that prayer. That's what it means. Okay. So, however, if it's reciting loud, what you need to do is sujood sawi, which is a badi, because you have added to it. So after you make your normal taslim, you now do two sajda again and make taslim again, and make taslim, which is salama. Okay.
But tó bá jẹ́ pé your style of reciting that you are used to, you want to be able to hear yourself, but the other person will not hear you, Yes. it's still permissible. All right. That is not reading aloud. Because actually, imaka kewu wa sókè nínú Zuhr at Asr, ẹnu wa ní láti move ara nǹkan tí ó ń pè ìrun wa ni, iye bá kan máa panu débẹ̀ síbẹ̀. Ìmá panu dé yẹn kò pé ìrun wa. Ẹnu wa ní láti, ẹni tó bá ń wò wá látọ̀kan, ó ní láti lè sọ pé lágbájá yìí ó ń kà nǹkan. The movement of our lips should indicate the recitation of something, not that we keep mute. Okay. All right. Wa Jazakallah. Àmín, assalamu alaikum. alaikum salam. Èyí tẹ́ tún ṣe ẹ̀sán sí ẹ̀ ń sọ pé èèyàn ò lè terminate irun rárá àfi tó bá yẹ pé kò ka fatia. What about sometimes ẹ mọ̀ pé ọkàn yẹn so heavy, ẹ dẹ̀ kírun yẹn mọ̀ pé eléyìí ò ń ṣàrẹ̀, so ẹ wá dìde padà láti ní pé you want to do it again because yín gangan mọ̀ pé ọkàn yín ti kúrò, yẹn kọ́. Sherry, in that case, you don't have a recollection of what's going on again. You are not able to retrace your back either way. You just feel, okay, this thing is out of place. Then it's better to start all over. But when you can know, okay, mo miss sura kan ni, àbí mo yìí ṣe méjì pé ṣé sura mi ṣé raka kan ni mi ò miss. Ìtò bá rò pé ó kéré jù nínú ìtò ti ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀ kó complete ẹ̀. But tó bá yẹ pé okay, go ti ẹ̀ lè figure ẹ̀kọ́ tó ti ṣe pé the mind is really, really bothered, then it's better to start all over, doing several A'udhu billahi minash shaitanir rajim before starting. Mashallah, thank you. Yeah. Any other question? Tó àdúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tó fún wa ní ìgbàláyé àsìkò tèmi. Sir. Assalamu alaikum. Wa alaikum salam. Ẹgbẹ́ mi ní different question or concern. Yes, sir. Òun náà nípa security mosque wa. Yes, sir. Because I'm lately now on non-vandalize one called gravity, one taking at the software any surveillance camera. Tí a lè wo ká tiẹ̀ mọ̀ pé àwọn gan ló ń wà involve gan, so call a report from authority àbíká ìṣẹ̀wọ̀n kan. So the question on the now, a dẹ̀ ti ń sọ̀rọ̀ camera náà, God knows when. So kí ni nǹkan tí à ń ṣe ń pẹ̀ gangan láti rí i pé a ní àjẹ àǹfààní camera tàbí pé ta ní bẹ̀? Because every time you come to the shelter, we go there, nobody, nothing, it's all dark. Sir, it's not that it's all dark in all cases. The problem and one of the challenges is we are not even checking. When we see anything, we just ignore it. We don't check it. And by the time any of us will have time to check it, it's probably over the time that the recorded has been erased. So I think the vice president was supposed to work on that, to reach out to the security committee, because I want to check if there's anything like that. They are the ones that should be checking the security camera and give the information to the concerned management. Lati take care further. In the past, I've been the one doing it, or Alhaji Kawakifolana has been the one doing it, but we have a security team that should be doing that. And that's what we want them to start doing. And also on the issue of the camera that you mentioned, we looked into it. We are just trying to take one project at a time to move forward. And when the building committee meets, inshallah, I think it's a subject that will definitely be discussed. Because in my group, we can take as priority though, because it's about security now. So a bit law is here now. So about to something else. So that's just the concern Timoni can bring to light. Assalamu alaikum. The president, the vice president can respond to that.
Sallallahu Alaihi Wasallam. In order to put your mind at rest, we're working on it. And inshallah, I'm going to address it, the whole issue. Hopefully before our next meeting, you know, the route we're going to go, we let all the German know. So Allah bafu sallallahu alaihi wasallam. Thank you. Ṣé kò sí ìbéèrè mọ́ ká ṣe àdúrà? Tó a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tó fún wa ní ìgbàláyè ìkójọ tèní. Ìpele mi nínú gbèsè ayé gbogbo wa náà ni a tún ti bọ́ sí 2021. Ìjẹ́ imú mi, ìgbìyànjú mi náà láti tú kára bọ̀. Àwọn ọmọ iléèwé náà máa tún padà. Àbí Ọlọ́run kó fi ṣọ́ wa, kó dáàbò ẹ̀bùn wa, kó má jẹ́ ànípin aburú. Gbogbo àwọn tí ó ti kàn, Ọlọ́run abẹ́ Ọlọ́run jọ̀ọ́ jàre, má ṣáà fún wọn ní ìtura lórí ẹ̀, fún wọn ní ìdẹ̀kùn. Fa inna ma'al usri yusra, àdéhùn wọ́lọ́run tí ò ní yẹ̀ ní pé lẹ́yìn gbogbo ìnira pátá ìrọ̀rùn ni wọ́lọ́run bá máa ṣe. Ọlọ́run tètè bá ṣe ìrọ̀rùn fún wọn. Ọlọ́run má wà padà fi ara ní àwa náà. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run la wala hawla wala quwwata illa gbogbo àwọn jàmáà wa tó wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ó kéré ni ó tóbi, àmódi kan kò sí tó kéré tó tóbi. Ọlọ́run ò má fara ni wọ́n, má dààmú wọn. Ọlọ́run bá gbé wọn dìde ní ti àlàáfíà tí ò ní padà dá di àrùn láíláí. Òun náà ni kó bá ṣe fún wọn. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Ọlá wala hawla wala quwwata illa. A ṣe àdúrà fún àwọn Alájà Mọ̀dínà Solomon ẹjọ́ last Friday ní ọjọ́ ìbí tí wọn náà wọ́n mú wá sí mọ́ṣáláṣí, wọ́n dúpẹ́. Ọlọ́run kó gba ọpẹ́ yín, Ọlọ́run kó ṣàlékún rẹ̀ fún yín. Àdéhùn Ọlọ́run ni pé tẹ́rú bá mọ tó bá dúpẹ́ oore, òun Ọlọ́run ọba wá ṣe àdìpẹ́lẹ̀ ẹ̀san. Ọlọ́run má ṣàṣe fún yín ní ìtẹ́rù kan oore, Ọlọ́run kó ṣoore fún yín. Níbi tẹ́rù kan oore, Ọlọ́run kó ṣeré fún yín. Ọlọ́run má dá yín dá bùkátà yín. Ọlọ́run má dẹ́rù bà yín. Ọlọ́run má ṣe àlámọ̀rí yín ṣàbàṣàbà. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Àlàáfíà ara Ọlọ́run má jò wọ́n lọ́rọ̀ yín. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Ọlọ́run má dá làákàrò yín rú. Ọlọ́run má dẹ̀wà yín rú. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Àwọn ọmọ yín Ọlọ́run jẹ́ kan yanjú. Ọlọ́run kan jẹ́ kan àsànjọ́ fún yín. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Ọlá wala quwwata illa. Àti gbogbo àwọn tó jẹ́ ọlọ́jọ́ ìbí náà táwọn Ọlọ́run sì mọ̀ wọ́n. Ọlọ́run kó bá ṣàlékún dáadáa fún yín. Ọlọ́run kó fún yín gígùn ẹ̀mí. Ọlọ́run kó fún yín lálàáfíà ara. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Ọlá wala hawla wala quwwata illa. Gbogbo àwọn ìjọmọ́ wa tó wà lórí ìrìn àjò, àtàwọn tó fẹ́ máa gbéra, àtàwọn tó ti wà lọ́nà, àtàwọn tó ti gúnlẹ̀ síbẹ̀, gbogbo lílọ bíbọ̀ wọn Ọlọ́run bá ṣe ní ti ìdẹ̀ra. Ọlọ́run bá ṣe ní ti nira. Ọlọ́run bá fi ẹ̀ṣọ́ wọn. Ọlọ́run bá dàbọ̀ ẹ̀bù wọn. Wọ́n gbéra pẹ̀lú bismillah. Ọlọ́run yẹn kan máa gúnlẹ̀ pẹ̀lú alhamdulillah. Gbogbo àlámọ̀rí wọn Ọlọ́run ò bá gbé fúyẹ́ fún wọn. Rabbana atina min ladunka rahma wa hab lana min amrina rashada. Gbogbo ẹni tí ó fara ni wọn Ọlọ́run má fi wọn ṣe sábàbí ẹ̀. Wọ́n fáwọn náà ṣe sábàbí ẹ̀ Ọlọ́run. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Wala hawla wala quwwata. Gbogbo àwọn náà tó máa fílẹ̀ ń bí báyìí, Ọlọ́run jẹ́ ká máa bẹ lálàáfíà. Gbogbo àtàwọn náà bá wà láyé tiwọn, gbà tó bá tún dé, Ọlọ́run jẹ́ kó bá wa nínú àlàáfíà, ká tún jọ máa ṣàlàáfíà lọ. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Wala hawla wala quwwata illa. Gbogbo dẹ̀dẹ̀ olúkálùkù wa Ọlọ́run ò bá wa fìdùnnú sí. Ọlọ́run bá ṣàlékún ayọ̀ sí. Ọlọ́run má fara ni wá. Ọlọ́run má dààmú wa, má túnú àṣírí wa, má yẹ̀yẹ́ wa, má ráre wa. Ọlọ́run ṣàlékún oore fún wa. Ọlọ́run ṣàlékún oore fún wa. Ẹni tó ń fẹ́ ọmọ àlékún, Ọlọ́run bá jogún fún wọn. Ẹni tó ń fẹ́ aya, Ọlọ́run bá jogún fún wọn. Ọlọ́run tó ń fẹ́ ọkọ, Ọlọ́run bá jogún fún wọn. Ní tí ó jẹ́ kí wọ́n lè jẹ́ mùsùlùmí tó dáa jù bẹ́ẹ̀ lọ ní kó ṣe fún wọn. Ọlọ́run má ṣe wọ́n ní tí ó gbé wọn kúrò nínú dínú Islam. Abẹ́ni Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀ fún wọn. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Iṣẹ́ oníkálùkù wa Ọlọ́run má sọ dìṣẹ́, ọ̀nà ìgbàjẹ́, ọ̀nà ìgbàmú wa Ọlọ́run bá gbòòrò àṣírísìkì fún wa. Ọlọ́run má fún àrísìkì mọ́ wa Ọlọ́run. Ìwọ lọ́ba Ar-Razzaq. Ọlọ́run bá ti máa ń ṣe àrírí ìjẹ ìmú fẹ́rú láì fi ìṣirò sí. Ọlọ́run má ṣàṣàánú wa pẹ̀lú bẹ́ẹ̀. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Wala hawla wala quwwata illa billah. Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀. Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀ dúkìá. Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀ ẹ̀mí. Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀ dúkìá. Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀ ẹ̀mí. Ọlá tóbi ọlá jẹ́ kí Ọlọ́run. Gbogbo nǹkan tó bá fún wa má yọ ayọ̀ ọkọ̀ kúrò bẹ́ẹ̀ Ọlọ́run. Ọlọ́run gbogbo nǹkan tó bá fún wa pátá
ọlọ́run má yọ ayọ̀ ọkàn kúrò fún bẹ́ẹ̀ ọlọ́run gbogbo nǹkan tó bá fún wa má yọ àǹfààní ibẹ̀ kúrò ọlọ́run ọlọ́run àtúbí ọlá jọ́kṣọ́ ọlọ́run ọlọ́run wàlá hawla wàlá quwwata illa gbogbo àwọn òkú wa tó ti wá padà sọ gbogbo àwọn ẹni wa tó ti padà sí ọ̀dọ̀ ọlọ́run bá ṣe kú ní síbí fún wọn ọlọ́run bá ṣe àlékún ìkẹ́ ọlọ́run bá ṣe àlékún ìgẹ̀ ọlọ́run bá ṣe wọ́n ní sọmọrí àlùjánnà ọlá bismillah qul huwallahu bismillahir rahmanir rahim qul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad kí wá kí atẹ́wọ́ kí a máa ṣe àmì ọlọ́máṣá àgbàdúrà náà gbogbo tí a fẹ́ fàyọ láti àwọn gbólóhùn ọlọ́run ọba náà ni àwọn kalimatullah láti inú al-Qur'an ọlọ́máṣá àgbà bismillahir rahmanir rahim rabbana taqabbal minna innaka antas samiul alim rabbana waj'alna muslimin laka wa min dhurriyyatina ummatan muslimatan laka wa arina manasikana وتب علينا إنك أنت التواب الرحيم ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا إنك جميع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار ربنا إننا سمعنا مناديا ينادي الإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد ربنا أخرجنا من هذه القريات لظالمين هلوعا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا ربنا آمنا فاكتبنا مع الشاهدين ربنا انزل علينا مائدة من السماء تكون لنا عند الأولين واخرجنا وآية منك وارزقنا وأنت خير الرازقين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم